Kinyin kwasa yoma yoba apaka arojire si je pe mi oluwo oba yoba ni to to si ni mo fe mu wa le ni o to lati mu omo yoba lati mu lo si waju lo si waju la fe a fe iromo e je ka te bi ara ni bi o sabi ya o si oba ilu ki se gbe osa kankan gbogbo oba yi kule ma ni awon igba keji osa lawon sugbe mi ko si osa kankan ti mi se gbe leyin na tori mo ti doba teyan ba ti doba o ti ku olu osa osa lemi na tele ori lo sa mi da sipo tin ba ti de ipo oba nikan ni oju gbogbo isa lo eyin na ja to bira wa le gbogbo ogun to wa le yoba ki lo de ti kankan se moto ki lo de tawon ogun yi ogun te ti won o se pure water kan ti se pure water la san fun wa ki lo de te se plain te se ba ki lo de te le se in e ti e se nkankan fogun bi kilo de te gbe ogun afi ke ma fogun yi deru baye injo wo le to fogun se ara Nigeria lori ele ile ogun owo sugbon gbogbo ogun owo yin on ni ni pa eyan afi ke eyan join egbe yin e ma ro pa wo mo gbogbo yin gbogbo ati ri yin pe ke eyan wo nu egbe ko ma wa fi eyan dajo opolopo yin te fi eyan ten si yan dajo lododun tele fi ran ara yin pada iko de bawo na o si jiye ma kilo de ti ifai ki la le fi fa se ki lo jo waju fa fun omo yoba ifa lati fi riran iriran gege bi tarot card tarots tawon Indians carrots down South American carrot card. He followed to be here and tabi imurawo. Ki le yen le to fi se le yen po o yen. Ki fa se, se ijo wo le fi fa se pure water. Ijo wo ni e se surgery. Bupo awon kan bayi. Le yen pe bo ya eduna. Awon, se ba awon muslimin ti won, awon ti e mu kalamu wa. Wọ́n sì kọ́ yàn ní education ti jẹ́ kéwú àwọn òyìnbó àwọn missionaries àwọn ṣọ́ọ̀ṣì àwọn mú ìwé wá ìwé tó yẹ pọ̀ gan ní kámẹ́rà tá à ń lò yìí fóònù tá à ń lò yìí ẹni tí èbó ṣe pẹ̀lú ọ̀rọ̀ technology ó mà pọ̀ yorùbá ń sùn e ma gbo kan ifa oju pe ka fi riran iriran ko si future kankan fo mo to lo ko ifa ju ko lo riran tabi ko di babalawo lo ti gbogbo wa ni ka lo di babalawo ka ma ko fa ka di babalawo ka do segun isegun yin ti ko si surgery ko si ti aneurysm ba seyan e le la opolo e ni nkankan ti o pe ti colon cancer many other many things wa to se eyan ninu ti ko si ti o ti so ogun e njo la fe ko to dide ko ni ni pe a fe riran a fe riran baba lawo te nsa lo ba to ba je ko iran ni gbogbo ome ni o so the big gate gbogbo ome ni o so di awon ti won se play ni o so won di Elon Musk wọ́n bá tiẹ̀ wá lò nítorí babaláwo nàìjíríà nìkan lámọ̀ babaláwo wa nìkan lámọ̀ tí ò ṣe tí ò lè ṣoògùn owó tó lò mọ̀ àti àṣírí bíbò tí ò lè ṣe fọ́mọ tiẹ̀ tí ò lè ṣe wọ́n bá tiẹ̀ lè ṣe fọ́mọ ẹ̀ tó lè ṣe fẹ́ bí ẹ̀ ṣe fáládùúgbò jẹ́ kí gbogbo àwọn ará àdúgbò iwọ́ tó ń lọ sọ́dọ̀ babaláwo ti ń gbé inú igbó jẹ́ kí babaláwo yẹn sọ bó yẹn dìbò kọ́sọ dàbí Èkó kò tó lè sọ pé àwọn nǹkan tá a fi ń tún yín jẹ yìí èmi nítorí èmi ti gbọ́n mi ìsúnmọ́
mi ise ti sun mo ti ji tori e mo si fe je kopolopo o ma yoruba ki won ji olodumare lo olohun ti wa emi si nsin mo si ni mo si nge iyoku ke sisi owo mi eyin omo yoruba e lo wa sese e lo kose iwo to ba le lo lewe lo lewe iwo to ba le lo kose ma lo kose ifa oju ko fi liran to ba ti leyin riran ju ko ma paro fawon eyan leyin riran ko paro fawon eyan po ni solution o ni solution afi ko je